Ẹlẹ́bẹ̀ wo ṣé dáadáa ni mo bá yín ṣàlàáfíà lẹ́wà ṣé dáadáa lẹ́wà ń bẹ̀ gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn yìí ó tó ọjọ́ mẹ́ta ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ètò Yorùbá Lèmi níbi táwọn ti máa sọ̀rọ̀ lórí àwọn àṣà Yorùbá òwe ìtàn àwọn ìtumọ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá oge ṣíṣe oúnjẹ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti padà dé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí ètò wa ètò Yorùbá Lèmi Yorùbá Lèmi ní tèmi o inú mi sì dùn ayọ̀ mi kún púpọ̀ wípé Yorùbá Lèmi Èdùà ló dá mi sí apá ibi kò sí ohun tá a ṣe sí i. Ẹ káàbọ̀ orúkọ mi ò yí padà Adùnọlá Abọ́sẹ̀dé ọmọ Ṣókọ̀ lórúkọ tí èmi ń jẹ́. Lónìí lórí ètò yìí ètò wa ètò Yorùbá Lèmi ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ ó jẹ́ ohun kan tó ṣe kókó ṣe pàtàkì tí a máa ń ṣe. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kẹ́ máa bá wa ká lọ. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí ètò wa ètò Yorùbá Lèmi. Ohun tá a máa sọ lórí ètò Yorùbá Lèmi fún ti ọ̀sẹ̀ yìí òun náà ni ìkíni ní ilẹ̀ Yorùbá. Báwo gan la ṣe ń kí ara wa lẹ́nu iṣẹ́ ni nígbà tí ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn bá ṣẹlẹ̀ ní níbi àjọyọ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀làjú ti dé ó sì ti mú díẹ̀ nínú àwọn àṣà yóò ti mú lọ ṣùgbọ́n ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní àwọn ìgbèríko kọ̀ọ̀kan ní àwọn ìlú kọ̀ọ̀kan a ó rí wípé a sì máa ń ṣe a sì máa ń kíra wa gẹ́gẹ́ bí a ṣe máa ń kíra wa ní ayé àtijọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀làjú ti dé ṣùgbọ́n a sì máa ń ṣe. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ọ̀nà tí a máa ń gbà kí ara wa ní ilẹ̀ Yorùbá lẹ́nu iṣẹ́ ni tàbí nígbà tí a bá ń ṣe ohun kan tàbí òmíràn níbi àjọyọ̀ ni tàbí nígbà tí ìṣẹ̀lẹ̀ kan bá tiẹ̀ ṣẹlẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ìkíni jẹ́ ohun tí a máa ń ṣe nígbà gbogbo àti níbi gbogbo. Kì í ṣe nílẹ̀ Yorùbá nìkan ṣùgbọ́n a ó máa sọ̀rọ̀ lórí bí a ṣe ń kíra wa lórí ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ tòní. Báwo la ṣe ń kíra wa ní òwúrọ̀ ní bí a ṣe ń jáde tàbí bí a ṣe ń wọlé. Ẹ jẹ́ ká wo díẹ̀ lára bí a ṣe máa ń kí ara wa lẹ́nu iṣẹ́. Báwo ni a ṣe máa ń kí àwọn onídìrí? Ní ilẹ̀ Yorùbá máa ń sọ wípé ẹ kú ẹwà o tàbí òòyà yà o. Báyìí ni a ṣe máa ń kí àwọn onídìrí. A máa rí pé bí mo bá ṣe ń sọ ẹ máa rántí nínú rẹ̀. Àwọn tí a ò bá sì sọ lórí ètò lónìí ẹ lè fi sí ìsàlẹ̀ fídíò yìí a ó tún máa sọ̀rọ̀ nípa rẹ̀ nínú àwọn fídíò mìíràn tí a ó tún máa gbé jáde. Báwo ni a ṣe máa ń kí àwọn àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá? A máa ń kí wọn báyìí wípé àròkò bọ́dún dé o. Nítorí náà tí ẹ bá ti rí àwọn àgbẹ̀ ẹ máa kí wọn wípé àròkò bọ́dún dé o. Ó dáa, báwo ni a tún ṣe máa ń kí àwọn alágbẹ̀dẹ ní ilẹ̀ Yorùbá? A máa ń kí wọn báyìí wípé àrọyè o. Ṣé ẹ ti rántí? Ó dáa náà. Ní ìgbà mìíràn tí ẹ bá ti rí àwọn alágbẹ̀dẹ ẹ máa kí wọn wípé àrọyè o. Ẹ jẹ́ ká wo bá tún ṣe máa ń kíra wa níbi àwọn eré ìdárayá. Níbi tí wọ́n bá ti ń ta ayò ní ilẹ̀ Yorùbá a máa ń kí wọn báyìí wípé mo kọ́ta mo kópè o. Ọ̀tá ni ẹni tí ó borí ayò náà lọ́wọ́lọ́wọ́. Òpè sì ni ẹni tó fìdí rẹmi. Mo kọ́ta mo kópè o. Ẹni tó sì borí lọ́wọ́lọ́wọ́ a máa dáhùn wípé ọ̀tá ń jẹ́ òpè ni ò lè fọ́hùn. Torí náà báyìí la ṣe máa ń kí ara wa. Níbi tí a bá ti ń ta ayò ọlọ́pọ́n ẹ má gbàgbé o mo kọ́ta mo kópè o. Ìdáhùn rẹ̀ sì ni wípé ọ̀tá ń jẹ́ òpè ni ò lè fọ́hùn. Ó dáa, bí a ṣe ń tẹ̀síwájú ẹ jẹ́ ká tún wá bá ṣe máa ń kíra wa nígbà tí ìṣẹ̀lẹ̀ kan tàbí òmíràn bá ṣẹlẹ̀. Bóyá ìṣẹ̀lẹ̀ ayọ̀ ni tàbí ìdàkejì. Báwo gan ni a ṣe máa ń kí ara wa? Báyìí ni a ṣe máa ń kí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ. A máa ń kí wọn wípé ẹ kú ọwọ́ lómi o tàbí ẹ kú ewu ọmọ o. Báyìí náà ni a sì ṣe máa ń kí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. A máa ń kí wọn báyìí wípé ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o, ìyàwó á bí sun á bí wàlẹ̀ tó túmọ̀ sí wípé ìyàwó á bí akọ á bí abo.
Tí a bá tún wá wò ó ní òdì kejì, àwọn tí ìṣẹ̀lẹ̀ tó bá kù díẹ̀ káàtó bá ṣẹlẹ̀ sí, tàbí àwọn tí ẹni wọn kan bá papòdà tí wọ́n bá ṣaláìsí, a máa ń kí wọn báyìí wípé ẹ kú àtẹ̀mọ́ra o, tàbí ẹ kú ọrọ̀ ènìyàn o, tó bá jẹ́ wípé ẹni wọn kan ló ṣaláìsí tó lọ. Báyìí ni a ṣe máa ń kí àwọn tí ohun kan tó bá kù díẹ̀ káàtó tó bá ṣẹlẹ̀ sí. Bákan náà, àwọn tí ẹbí wọn kan tí wọ́n bá rin ìrìn àjò, a máa ń kí wọn báyìí wípé ẹ kú lédè o. A ò ní rí mọ́ jù báyìí lọ lórí ètò Yorùbá Lèmi fún ti ọ̀sẹ̀ yìí. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú. Àwọn ìkíni tí ẹ̀yin náà mọ̀ tí a ò sì sọ̀rọ̀ lé lórí ètò lónìí, ẹ lè fi sísàlẹ̀ fídíò yìí. A ó sì tún máa sọ̀rọ̀ nípa rẹ̀ nínú àwọn fídíò mìíràn tí a ó tún máa gbé jáde. Ẹ má gbàgbé wípé Yorùbá Lèmi, èmi ò sì ní fọwọ́ òsì júwe ilé bàbá mi. Yorùbá ni mí. Ẹ máa darapọ̀ mọ́ ètò wa ní gbogbo ọjọ́ Ẹtì lórí YouTube lórí ìkànnì Yorùbá Lèmi TV. Láyọ̀ àti níre la ó tún fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ tèmi náà ni Adùnọlá Abọ́sẹ̀dé ọmọ Ṣókàn. Ire àti àlàáfíà ni a ó fi máa pàdé ara wa. Ó dàbọ̀.